ọmọ ìlú Ìwó ni mí. Ìwó bẹ̀rẹ̀ láti Ile-Ife. Ẹni tó ṣẹ Ìwó lẹ̀ Ile-Ife ó jẹ́ Lúwò Gbàgìdá. Ó ní Ọọ̀ni kẹrìndínlógún tó jẹ ní Ile-Ife. Obìnrin ni o, obìnrin tó alákìkanjú ni. Òun ló bí ẹni tó tẹ Ìwó dó tí à ń pè ní Adékọ́lá Tẹ̀lú. Ẹni tí ó sì jẹ́ kí ó wá tẹ Ìwó dó ni pé gbogbo ìgbà tí ìyá rẹ̀ tí í ṣe Lúwò Gbàgìdá tó bá ti gbé adé lérí lọ́mọ yìí máa sunkún. Gbogbo ìgbà yóò máa sunkún, ṣùgbọ́n tó bá gbé adé ìlé lórí yóò dalẹ̀. Ló bá wá bi àwọn babaláwo pé kí ni máa mọ́ ọmọ yìí hùwà báyìí. Ni wọ́n wá sọ fún un pé ọ̀nà méjì ló sílẹ̀ fún un. Nínú kó kúrò lórí oyè, kó jẹ́ kó mọ àwọn ó joyè, tàbí kó gbé adé fún ọmọ kọjọ́ ọmọ náà lọ́ọ́ tẹ ìlú tiẹ̀ dó. Sẹ́mọ̀ kò ní fẹ́ kó jẹ́ pé òun ó fi orí oyè lẹ̀. Ó gbé adé fún ọmọ. Kọ́mọ ó tó lọ wọ́n dífá pé ibi tó bá ti rí àwọn ọdẹ tí wọ́n ti sàbà, àwọn ẹyẹ Ayekoto ni wọ́n máa ń pè ní ọdẹ, pé ibẹ̀ ni ibi tí ń lọ. Òun náà sì gbọ́ ìkìlọ̀ Ifá. Ó kúrò nífẹ̀. Ibi tó kọ́kọ́ dúró sí ni wọ́n ń pè ní Ògúndìgbàró. Ògúndìgbàró yìí wà láàrin odò Ọba àtọ̀sùn, ibi tí wọ́n ti pàdé. Ṣùgbọ́n tó bá ti di àsìkò òjò, wọn ìgbádùn ọbẹ̀. Omi máa ń dà wọ́n láàmú. Ni a bá kú ọbẹ̀, ni a bá ní a lọ sí Ẹ̀rùnmú, ọ̀nà Ẹ̀rùnmú ni a kọ́ lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé Ẹ̀rùnmú, wọ́n rí i pé kò sí àlàáfíà lẹ́rùnmú. Àsìkò náà ni wọ́n ń jagun lọ́wọ́. Ni a bá tún padà, ni a bá wá sí Igbó Oríta. Wọn ò tí ì débi tó yẹ tí wọ́n ń lọ o. Wọ́n bá ní ẹ jẹ́ á dúró ń bí ìná. Ni a bá dúró ibẹ̀ ni wọ́n ti wá pẹ́ jù. Nígbà wọ́n wà ńbẹ̀, àwọn tí wọ́n tẹ̀lé Adékọ́lá Tẹ̀lú, wọ́n máa lọ ṣọdẹ káàkiri. Nínú ìṣọdẹ ọ̀kan nínú wọn ló ti rí àwọn ọdẹ yìí tí wọ́n sàbà sí igi ńlá tí wọ́n sàbà sí. Wọ́n ń pè igi onígi osè. Ibẹ̀ ni wọ́n ṣe àbá sí. Ló bá wá bá wọn ní ibi tí wọ́n jókòó sí pé ẹ jẹ́ á lọ wò ó. Ibi tí Ìwó ti wà nù. Pé ẹ jẹ́ á lọ wò ó. Pé òun ti rí ibẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ wò ó. Bí Ìwó ṣe bẹ̀rẹ̀ nù. Àwọn ará Ìwó fẹ́ràn iṣẹ́ àgbẹ̀. Torí ẹ̀ ló fi jẹyọ nínú oríkì ìlú Ìwó tí wọ́n ń pè wọ́n ní ọmọ àfikégùn pàjùbà. Ìkégùn ní ọ̀bẹ tí ò tóbi pọ̀ báyìí ni wọ́n ní ìkégùn, ọmọ àfikégùn pàjùbà. Nígbà wáṣẹ̀ wọ́n sì tún máa ń ta ẹran, wọ́n máa ń sàpàtà. Ènìyàn fi pé tó ń kí wọ́n pé ọmọ àfọ̀bẹ́sì lò sàpàtà. Gbogbo iṣẹ́ Ìwó ló jẹyọ nínú oríkì ilẹ̀ Ìwó. Àwọn ará Ìwó wọ́n fẹ́ràn iyán, àmàlà. Nítorí wá ṣe pàtàkì pọ̀ tí wọ́n mọ Ìwó mọ́ òun lẹ̀kì. Ẹni ó tún fi yọ nínú oríkì Ìwó pé ọmọ àjẹ̀kì mumi àyíbá. Àyíbá ni odò tó wà ń Wò. Ni wọ́n fi kí hàn pé ọmọ àjẹ̀kì mumi àyíbá.